yẹ kó dúpẹ́. Oore Ọlọ́run lórí ènìyàn ó ga. Lily of the valley, I praise your name, Baba. Sọ́sẹ́sì èwo ló wá mú ọ tó kàn sáà ń yọjú kọ̀rọ̀ kiri báyìí. Ìwọ náà wò nílé ọmọlúàbí o bó ṣe bí bó ṣe pọ̀ ọmọ tí mo ní pé kó ju oko ó ní mò ń wá káàkiri ó tún ti sá lọ́nu. Mo sì wọ tí tó bá ti jù tán nìsín kí n tún wá nǹkan tí màá fi fin kí n tó mọ lọ síbi tí mò ń lọ. Níbo ló wá ń lọ báyìí? Ọ̀dọ̀ Adéjọkẹ́ ni Adéjọkẹ́ Tẹ̀là ọmọ wọn nílùú Ìpètùmọdù. April 4 ló máa ń sọjọ́ bí ẹ̀ lọ́dọọdún wọ́n wí pé kí n sáré ṣe àwọn kinní kó tó di pé mo lọ ọmọ tí mo fún ládàá nísìn mi ì rí mọ́. Adéjọkẹ́ Tẹ̀là àsọdúnmọ́dún báyìí ní sáwọ́ àsọdúnmọ́dún àsọ̀rọ̀mọ́rò ní sáwọ́ àsọ̀rọ̀mọ́rò lọ́dọọdún pèrègùn ò lè mọ ìyọmọ tuntun tiẹ̀ lágbára Ọlọ́run ó ṣe tọdún yìí ó ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí í ṣe báàlì ọ̀rọ̀ lágbára Ọlọ́run àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹnu Adéjọkẹ́ lágbára Ọlọ́run jínigbé ò ní jí ọgbé o lágbára Ọlọ́run ó ti mọ orin kọ lánàá àìní mọ̀ ọkọ mọ́ lónìí lágbára Ọlọ́run kò ní jẹ́ tiẹ̀. Happy birthday to you, long life and prosperity. Jọkẹ́ mo gbàgbé o wípé ẹ̀kọ́ àtìlá ń lo oúnjẹ tèmi o. Ọmọ wọn nílùú Ìpètùmọdù ìlú Àjíní ìlú Orígbó Aríbile ọmọ Ìpètùmọdù ní ọ ìwọ lọmọ olórígbó Àjírí ọmọ olórígbó Aríbile ọmọ ọ̀nà kan bẹ lókè ọjà tó fẹ́ẹ́ dìgboro náà. Adéjọkẹ́ ìwọ lọmọ ṣẹ́wó lọ́lé ò lè ṣe òwòwò lọ́lé ò lè ṣe tà ọmọ kílọ̀ lẹ́mú lọ́jà tí ò mú wálé. Ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó.